ki le fe ba wa da si lori eto yi se fe da si ta nso bo yi ni eh te ba bi wa a ma da si eh e ta nso ta nfa yi boya ke ba wa da si die eh arakunrin kan na muro ara won wa ha yin eh arakunrin ta si nso npa yi emi lo se yin loju ki lo se yin te nfo wora mu ah mo nsa ko si yin ni ah orisirisi nkan be ki lo de ti eh ero te gbe dani tin sojura korako emi lo mo clean e ni mo ngbo yin enu e so pe enu e mo so ibo ha e mo so mo clean ni mo clean ni mo nu eh eh e kare ko ti fa wahala ko ti fa wahala eh ki lo jabo lowo yin nkan kun jabo emi ni jabo lowo yin e bere emi le fi se re tin jabo lowo yin iya wa ti de ayin eh e ti mo so e te fe ba wa dasi ke to lo eh arakunrin tan moro ara won wa yin arakunrin won ni ya won si ni baba mhm won ti wa fe yawo won si lomo eyo kan eh laarin emi ati yin won wa lo le odun odun to pari yi na ni eh won ti ni yawo odun won ti ni yawo lomo kan won si lomo eyo kan eh won wa lo le odun lo ka won obi won se ya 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 oko abi ati baba oko na lo ki ati baba oko eh awon na lo ki eh won wa awon wa sere jade pelu awon ore won ngba to do wa lale pe ka won sere jade ka won lo le mu nkan ngba won ode iya awon ti jade nle se na won ba baba awon ti n ba yawo won lajo sepo ha bi gbogbo e won ti ko ha lananu oro yi pelu nkan to mi o de wa ni baba oko mi ti ku e pele tore e bere e pele e ta nso yi bo iwa ati re jora o ah ati re sorry oya oya ori eto le wa oro gidi le fe oya oya sorry e seun e ma se sorry e pele ni ke so ko se ni kan to subu oya eh laarin emi ati yin gba ti won wa wole ti won ba baba won ti n ba iyawo won lati se o ogun ni baba yen lo ni oro na ni mo n ba bo ye fara yin bale eyin na tete ah ah e won ni ki yo yin po e first de ba ma support e so mi raye mo ni ah eyin le fun rara ni eyin bo yin le so pe ka pe yin wole sori eto yi o o je ma binu tan ba wa ni won meye bo te wa so pe se ku Biola Adebayo wo mo n binu si e emi ati e ma se dun ora lori kini ah o ya mo n gbo nigba ti won wa wole ti won wa ba baba won lori iyawo won ti won ba won ku won jo nlajo sepo won lo se won bi ka won mada ka won pa baba won ka won pa iyawo awon iru aye wo re won ba binu kuro nbe won gba le won lo iyawo tele won won binu won le iyawo won danu won wa lawon o fe foju kan baba awon mo baba won lo wa pe won pe oro nbe lodo okun sale awon ta won fe so fun o in to mo je so fun o loni won wa lo ba baba awon pada leko kiko baba ko mi alfa gbogbo awon togo mo so kini Biola Adebayo kini o sele kini o sele o le send dm si mi abi ko pe mi pe kin be post abi ma worry mo n duro de call le o ti gba tin ba tori ko Olotu ejo e ma binu ore mi ni mo n ba soro ejo Olotu e ma eh oda e seun eh laarin emi ati ta ba ti gbalejo olohun mo je gbalejo toju ti wa lo emi wo la mo riri eyin yen mo binu o eyin yen mo binu awon kudie bayi oni ba se mo tu won to oni baba won ba so fun won pe oro ti nbe lodo okun awon ta won fe so ohun ni pe eni to fi se yawo yi ale awon ni ri nigba kan ri o ah ah eh won ba won baba awon bi pe abi abaye se won ni ale yin gba kan ri bi ti bo won ni eh awon ti gbe ri oloselu ni baba won eh to ma ti wa gbe ri nkan fast pass ko se ni ti o ni fast eyin e tete so e wo ti su mi e tete so eyin e fast so ko se pe so ah eyin go slow ah o lo e je ka ti e pa tere ti eyin go slow o ti ma su yan e kon lo en lo bi pe yin nikan ni ni e fast emi nikan ni kini emi lo lo e kon se ibu be e ga baba e fast eyin e tete so ko te fe so
Baba won so pe oyun wa nnu re ngba ton mu wa awon o si fe tu yigi won wa lawon ti pinu pa won ni baba ba awon ni nkan kan se po mo e dakun kini ki won se si ta lo je bi ki si ni ki baba bi boni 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 cream mi wa ha bi latan na gbe wa da okay lori eto lori eto okay duro duro laarin mi ati yin baba yen je bi iyawo yen je bi e seun Biola ni Olotu ti pada owo chance Biola o to ni because lady yen se won fi tipa tipa ba lo ni everybody lo ni past nkan to ba ti se gbeyanju lati so Yoruba lai so everybody lady yen everybody lo ni past gbeyanju gbogbo wa la ni nkan ta ti se seyin to je pe ta ba inu wa le ma dun si e je e je se won mi ni Olorun e mo se I want young boy, Lori, to Iloni. Yes, it's on test, so it won't get tea. Oda. So, modify, shamify. Won't fight, go wrong. Yeah, where's on test, so it's on test. Okay, my love. Yeah, girl, yeah, your asher won't in your bukuni. After Toba, yet, baby, and babe, bossy Lori, a biashi recall while Larry and one made it. Then, baba, you know what? Baba yen no ki se baba dada. Baba yen o ki se baba dada. To ba je pe mi ni omo yen, emi go ni baba baba yen soro omo. Baba yen o ki se baba dada. Yawo yen o ki se yawo dada. Ki omo mi yen fa re ko ko. Ko to ba je pe ni omo kunrin yen ko ko lo baba ba se ko ma dagbe. Ni ko le si e pele. Se ti so nta yen fe da si. Ko ma dagbe ko ma dagbe da fa ni ko ma fi se. Baba yen o da. Iyawo yen o da koko ma da wa ni tori wi pe o ki yawo I Olotu Olotu se ni fura ra e garu e mi won mo ro wa yin ni wo laburo si mo le garu re se kini temi mo ti wa kari de we ni it se ti wa pada Edakun e ti da CS ti so nkan te fe so se le yonda wa lori eto ikeja gbadun ara wa iya wa Bola se be ri gbogbo nkan se be ri nkan ti enikeji yin be ri nkan ti ndanwo e so nte so ko bo niyan ko si eni ti nkan o ti sele si amo wo nkan to ba ti sele si o ti lo ewo wa ni ko tun wa ma se ni Ede kelomi na o ti sele ka gba pe o ti sele amọ nkan ti won se yen ko da rara rara ati rara eseun yawa olohun ni kuro laka yin eseun e je ka tun pelomi na wole eseun e yonda wa bayi e ka re o olohun o baba bomi tutu si yin lokan pelu gbogbo oru ke wa sori eto ko je pe be ba ti fa wahala ke to lo ko ni te yin lorun e fun rara ni yora yin ku nbe on kini pa yin yo mi oniyan si oloka se o olohun oba sanu wa pelu orisirisi awon iya afin ta mo gba wole sori eto yi tori lopo gba elo iya wa Olotu ejo won wo pe boya ke ma koko da fa ke to pe awon alejo wole oro mi gba be o e ma je ntan yin e toro mi de do yi e pada salejo gba mo ale mo salejo gba ni alejo ti mo gba ju temi lo o
oju temi lo iya wa la mi e mo kilo sele to se je pe ojo temi ba fe wa sori eto le ma ni awon kude kude eran ti ngba na lohun eran ti o nkan ti o ye mi ni e kilo de to je wi pe ojo temi ba fe wa sori eto la awon kude kude ma yoju ko ye mi o tin ba lo ye mi mo paro ni o won ti koko je ki gbogbo eto ta fe se loni oro to ye kin so won ti je n so gbogbo e laarin iseju meji e ma binu olotu e te ba ti fe seto lojo mi e koko ma da fa e gbo pele jole kin wo pe to lo le wo wa se fa fori o se fa fori abi o fori e kari e ku jo meta e jo koko lu gbogbo le ko adupe lodo ologun oba adupe lodo ologun oba gbogbo le nko lodo yin be o awa lalafia adupe erin yi ti je keyan mo pa lafia lewa e kare bo lojo weli lodo ti yin sojo ohun o se ko ba nkan je se ko dodo yin ah yo ma ti wa lara ni ko ni ba nkan je lagbara ase ledun mari ase ledun mari iya mi ko to je pa wonu egba ki edo ki eto ilo e ba so ko yin ni kikun so ko yin ni kikun Abiola Ayomi de Adebayo Akerinde loruko mi. E kari Akerinde nbe nu oko yin. Ben. E kari. Iya wa se ri awon bi temi ati yin o ya si nse ni kan mo nkobo. Amo awon bi ta ya si yo fe po die. Laarin emi ati yin mori kene kan je ta ti mo wa si ori eto ori pe tori mo mo pe e se ni ti mo fi be lo sori pe je kin ti e lo si ki gbogbo wa jo mo rira wa lori Instagram oni be se mo dogbon si amon gba ti mo wa wo sinema temi ati yin jo se e dakun edu e mo binu kilo sele si kilo sele sawon eyan kilo sele sawon ta jo nsise se le je kin mo kin ke le son pa e fun mi ka to wonu edo ki eto gangan lo ibere yin oye mi o ki lo sele si ewo ninu gbogbo e sinema yin ni mo n soro npa e to re so pe ko lo daada ko ye awa na emi ma fe bere lowo awon eyan wa wi pe kini awon eyan wa fe gangan e seun nitori ko kin ye mi opopolopo gba lawon eyan wa ma so pe a fe cinema to mogbon wa a fe cinema ti aworun eyan ran dada a fe cinema so yin bo ti ri seun a fe cinema ti awon eyan ti ko ni ipele si pele e wa bere nkan to da a wa joko a wa se nkan to da awon eyan o wa ni wo igba mi mo ma wa awon eyan na lo ma ni a fe cinema ti won ti yobon o ewo ni won yobon e ko kile nko wa a fe le ti won ti sogun kaakiri o e pe awa elere yoruba se bi a sa mo ju ka ma se ere ologun ka ma se mo ku saya le sidile eseun awon eyan na lo ma so be awa tu awo pe o da awo se gbogbo iru eleyi e je ka se nkan to ma kawun eyan leko ti wi pe ka se niwon ba soki ni ikaka ki ka fi se lona meji apa kini bi igba mi mo so fa awon eyan pe opolopo gba nkan to se nje pe ki a ma pin si ona meji meta nitori pe lori YouTube tawon eyan ti wo e ko se pe be lowo wa nbe to bẹẹni nígbà tí àwọn èèyàn bá wá fi bíi mílíọnù márùnún tán fi ṣiṣẹ tí wọn wá rò pé tí àwọn bá fi sípele kan ó ṣeéṣe káwọn má rí ju mílíọnù kan lórí ẹ lọ wọn wá rò pé káwọn pin sí ìpele mẹta tó bá tiẹ jẹ mẹta péré mílíọnù mẹta péré làwọn ní ó sì súnmọ ju káwọn rí ẹyọ kan lọ èèyàn tó wá ṣe nípele kan á rò pé ẹ wo iye tí mo bá ti rí bẹ kọlọhun bá mi ṣe ẹ wo kẹkọgbọn kẹkẹkọọ mẹ àwọn èèyàn wa wọn wá fìyẹn sílẹ àwa ni mo nǹkan tó ń wò kí ni àwọn èèyàn wa fẹ gangan nítorí pé mo mọ nǹkan tá a ṣe láàrin èmi àti yín mo mọ nǹkan tá a ṣe bó ti rí mo sì lè sọ pa àtowó tá a ná àtàrà àti gbogbo nǹkan tí ojú wa rí lórí sinimá yìí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà
Ben. Se ne mato da ni bo ti nri. To si ben, jesu ben. Bu dile. Ateni ko ti lop, ateni ti o ti ni. Ateni to ti. Ateni to ti loko. Mo ti se ne si ama doni to ton si. Ateni to ti loko, ateni ti o ti ni. Ko se ni ti o ye ko wo bo ti nri. Afeni to ba fe tan ra e loku. Ko se ni ti o ye ko wo bo ti nri. Idi ni wipe. Bo ti nri soro npa gbogbo dile. O soro npa gbogbo dile. O soro npa okunrin. O soro npa obinrin. Tamboya tori mo ti koko fi olugbowo eto soke ninu nda nkan le amọ mo tun ti ko ni isin awon eyan si tin ba wa ko laarin emi ati eyin ta jo wa hin inu mi dun pe ya afin wa won wa sori eto yi ibere tan bere yi emi ati won mo bere lowo ara wa daada amọ bere lowo ara wa daada pe e dakun ki lawon eyan fe gangan na lori oro ni cinema day awon tan ti wo tin soro hin lai je pe agbebon akada a je kawon mo bere si ni keko keko debi ta so pe won mu gbo abi won forisirisi nkan awon cinema ru eleyi cinema to je pe eyan le joko te eyan le wo to ti o je kinu letoro won ni ru cinema yi emi lo wa de ti gbogbo e fi wa di pe awon eyan wa won fi gun lagidi mo ran ti pa awon kan tun bere lowo yin pe se awon eyan yin se won ba yin bere si ni fi sori Instagram won ni se awon eyan se be abi ni alakoko nigbati mo fe sise yi awon tajo sise won ni ki n pe lagbaja bayi pe nitori pe won ma se dada ati pe won ma ba mi se ajo ma se lati beni lati le to fi dori oniwuwo beni emi wa ni mo ran ti pe mo so nkan kan fun awon tajo sise lojo yen mo ni ewo ti n ba ti ri emi ati Kola nikan ninu ise e ma worry e fi gbogbo itoku sile e fi dolo emi ati e ajo sise titi e olodun de ba wa se o de lo pe gbogbo awon eyan tin ba ri leyin e o da ki won fi kun amo temi ati e to ba ti wa nbe mi o ni yonu mi o ni soro kon ma gba to wa to jade looto mi o fun ara mi o lo ba opolopo eyan pe e ba mi se e wo ku ye won se tori wipe emi fun ara mi ma nse lai je pe nikeni bi mi lere beni mo ti mo ba wa ninu ise mo ma fi sori page mi lei moye igba ti ore mi ba sise boya mo wa nbe boya mi o si nbe ti mo ba ri mo ro wipe iranlowo ti mo le se fun lati ara mi niyen beni mo wa ro lokan ara mi pe ki lo de to se je pe to ba ti di gbogbo igba titi wa ti mi o ba ti ma lo yale sile pejipeta e ba mi se bayi ninu gbogbo eyan patapata o ku ojo keje atijo ti mo ti gbo pe won ma gbe jade lojo Friday to ti so fun ni we iwo nikan ni mo so fun npe Ise wa ma jade o won ni lojo bye bye nkan ti won de fun mi re gba ki won na ma lo mo gboro yin o ina ti lo ni o won ti tan pa o ya mo gboro yin mo de se be mo un lo wa je ki n so mo wo be mo ri pe a o se mo ni a boya o n se ise lowo boya o raye mo wo be lojo keje ojo keta gba to ma fi di ojo kerin lo sese wa post mania mo ri nkan te ko mo ri la to ba je pe lomi ni ko si to kan ni so da emi mi o de ni fi se binu na ko kiyan o ni pe to ba je pe ni e fe sise mi nkan tagbara mi ba ka e se ma se bo mo kan ti gbon iriri mo ti ni iriri orisirisi. Title of the movie, Botiri, Kola, I think you have to pin this thing. It's not pinned. Ako,
into se menu mi mo tin sele arin o mo tun ko na bo tin ri awon eyan tin ba wa ko na la te kan bo ko wa lori biba na mo wo bo bo tin ri but abi ko mu kan ninu e then you now pin it to sele ti fin ri be to fi je ku tin ba ti wa ko na bo ko ti ti e gan bo ba je ta awon eyan lori kan te mole mo ti ko te mi oni se ti wa ko te mi bo ti n ri mo ko e o ya te mole mo ti n te emi o le te lati bi momo emi ni mo wa lori eto mo ti n te bayi na boya phone mi ni o boya kini o o ma n se be n gba mi to ba te ki lori ko ti e te ni ke se pe mo ri nkan kan o eyin eyan mo binu e dakun tori olohun e mo binu o ejo e ma binu anika ko uruko yen sibe ni tin ri tin sele gangan ti ye mi oni mo nte yi o afi to ba je pe a ma kuro nbe atun ma wa tun wole se ke mi kuro na o ran boya ki wo se be na boya ko se be wo ki n fi e da kun bo ni ti ora mi ba ni si Mo ni ti ku mi ta ja si. Odo re na lo ti yora re. Oluwa laanu. O won sanu mi bayi ba. Awon eyan ti tin ba wa te. Awon eyan tin ba wa te lona to ku. Se mo ma le kale. Mo kan fe ko wa kale. Oda, e je ke mi o gbiyanju ati yora mi kuro ni. Ora bi ki ya fin wa ti yora re kuro e to wa e ti won da nkan le ta ti ri ni pe abi tori eyin yen wa mo binu o e mo binu ya afin biola tin ba so pe oro iphone yo ye mi rara tin ba so ko ye mi ro ni tin ba so ko ye mi ro ni mo da bi pe o wole pada okan mi so pe tori e ti mo ti ko soke o ni o je ki kin le raye fi si ori bi tori gbogbo mo se nte nkan lo gege bi eni pe mo kan fi nkan ranse ni àmọ́ àwọn èèyàn ti ń kọ́ àwọn èèyàn tí wọ́n ń bá wa kọ bó ti ń rí kí ààfin wa tó dé padà kó tó wọlé padà ẹ dákun torí ọlọ́run ọba yorùbá lè dé wa lẹ̀tọ́ èdè wa sì ni yorùbá ẹ má jẹ́ àjọ bínú mo láwọn ibì kọ̀ọ̀kan tí mo wò pé kájọ yà sí òun lèmi àti ìyá ààfin fi ń sọ̀rọ̀ nípa sinimá bó ti ń rí èyí tí wọ́n fàìmọye owó ṣe tó wá jẹ́ wípé kò lọ bó ṣe yẹ kó lọ àmọ́ láàrin èmi àti yín mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé sinimá gidi ni bó ti ń rí mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà ní gbogbo ọ̀nà pé bó ti ń rí sinimá tó kọ́ni lẹ́kọ̀ọ́ téèyàn lè wò lójú ọmọdé lójú àgbà lójú ọkùnrin lójú obìnrin tọkọ àti ìyàwó lè jókòó kan wò tí wọ́n sì rẹ́kọ̀ọ́ gidi kan bẹ̀ òun ni sinimá ọ̀hún ẹdákun torí ọlọ àwọn tán ti wò náà ti ń sọ àwọn tán sì ti wò náà ti ń sọ bó ti ń rí ìyá àfin wa biola àwọn náà ṣe kó tó wádìí pé wọn dé padà orí àpáta ló wà mo ti rí fáwọn èèyàn ti ń bá wa kọ orí àpáta ló wà kó tó wádìí pé ìyá àfin wa dé padà ọrọ bàbá wa tá à ń sọ yìí mo fẹ ká forí rẹ mo fẹ ká fi gúnbì kan lónìí mo fẹ ká forí ọrọ bàbá wa yìí ká fi gúnbì kan lónìí kó mọ bàá dàbí wípé àtúnwájọpọ náà la tún fẹ mú tó bá tún dọla alabọtímẹtì èwo ni òye yín bẹ ẹ jẹ mọ èwo lẹ ní òye yín o etí ò bá yé yín
eje mo oro baba wa ti a nba bo yi o da bi pe iya wa gan ti de a yi iya wa ti de pada ewo ni o yi baba o o ni tin la alafia ni o alafia ni o oduwa yi eni nkan kun oye yin ora lejo mi ti de pada eni nkan kun oye yin ewo ni oye yin no igba te ni ko ye yin be se ma te kini e mo be ni mo ni ko ye mi na mo ni ko ye mi na ba se ma te mo be mo tetete mo tetete ko te o mo tetete ko te amo ti wa wo pe boya tori mo ti ko yo ba le de wa soke ati awon to se olugbo weto boya tori re ni mo ro be ni mo ro be ni o le jebe o le jebe e kari baba e kari bo ni tin la e je ngbe ya adupe lodo Olorun oba adupe lodo Olorun oba wa eh angbadu eto angbadu lodo Olorun e je ngbe ya fun wa wole pada e kare awon wa sale esion e ma ti lo na o e ma ti lo jina tori npe yin wole pada ke ba wa ti e seyo kan abi meji soro baba wa gege bi okunrin gege bi okunrin ni npe yin pada wole e je ngbe ya fun wa ki mo da won do sori eto to ran wa lojo wa lojo toni esion Esse é um babau. E a wa Biola é mó binu. O da vipe a jomo soloro ta fiku lori eto yi. Bo tin ri e lo le wo lori apata ori YouTube to wa lodo apata na fi si ibe ni ke ti lo le wo bo tin ri iya wa na se gbogbo wa na si mo dada pe won iba won ira ti o lomo nu to ba je pe ke se cinema teyan le soro npa re mo le so pe ah e wo ma je won le ti e gbe sori nkan kan wa awa gan se ni gbiyanjo ati wa si ta bayi se on da kan tori Olorun oba en to ba wa wo ti o ba dun e wa bu mi pada lori page mi gangan lori Instagram mi e wa bu mi pada pe se bi cinema te so na ni odun yi cinema ikoyan leko ti mo si mo dada amo e ma je ntan yin iya wa e je kin so e ti so le kan na boya nba ni ke kan sa awon eyan wa oni dahun o te ba kan si won mo mo ni o mo ti mo pe ke se wa yin eyin lo ni fe kan si won pe ya se se wa nse ma wa be pe kan ba yan se ni e te ri lopolopo gba tawon eyan mo ba mi se je je mo pe elomi yin sinu cinema re nti ba fi sori kini mi ti nti fi si yo ti fe te mewa bo ba jade won ni se fun rara mi ni se lo be won pe e dakun e sanu mi e ba fi kini sodo yin na kawon eyan ti e le wo latodo yin ti o si ye ko ri be ko na wa ni nkan kan ko na wa loogun amo kolorun ba sanu gbogbo wa ni kolorun ba sanu wa boya fe ni ka pe boya onibuka luku se nsoro re ni ko ye mi Elomi o lakakun emi o ngbe gbogbo awon kan beyen si orin mi o de kin fi mi kin ka sese fa awon eyan gbogbo wa la mo wa wa wo baba se mo bo ni kaluku de se mo wo ototo ni title film yen ni bo tin ri gbogbo wa la mo wa wa wo lototo amo bi ko se awon eyan wa gangan lo ma wo looto ni akan rora wa lowo ni eyin te n gbo wa eyin le ma wo eyin la fe fi koleko ko se pe ko ba wa na wi o awa na ma mu titi wa nbe bo opolopo nu wa gan wa go ki raye joko lati wo se ta se bo sile je ko ma hun wa wo amo ko saye tabara ye a man joko a man wo amo taba se cinema to ba da ta wa no mo po da ta no wo si ta nora si ti a wa ri wi pe awon eyan owo cinema yen bo se ye kan wo yo dun o man dun wa oko lo wo wa ma ro pe ah na duru gbogbo wo ti mo ti na se mi o ni rowo mi pada alakoko niyan elekeji wa wo pe mo se cinema yi fun awon eyan lati keko lati keko ni kilo de ti won wo kan le ko amo sa o bi bo ti le je wi pe
kika bi awon bi views bo si ri o se po to pupo almost we have 2,800 likes. Go see this like a your combine. I'll be so long. Comments for what? Over 400. Go see comments at your consecuda. I want to get some high, you know. Question about the sea. Listen, come to see what I'm saying. I'm not long. First of all, if that's a new one, could any pair cook with con? Don't you all? Kosi wala eh eyin mi kuko di ko ya wa mara sori joko ka to tun wa pada sori nkan ta nbo na the feedback yen o nkan ta won eko ta won eyan ko igbo orisirisi ta won eyan ti so awon eyan ti ko we ranse si ni gan awon obirin elomi to mi je elomi voice note elomi on sori shirishi nkan ti awon doju ko ati wi pe e to dun mo mi ninu ju eyi to dun mo mi ninu ju ni wi pe gbogbo awon eyan to wo pelu oko won abi awon ti won so fun mi pe lati ojo ta won ti wo ni oko won ti yi pada beni nkan ti mo fe so fun yin nu pe emi gan awon eyan n ba mi soro pe mo se bi eni pe mo se nkan to n sele ninu ile awon to ra mo le dojuko iru nkan to nsele gangan awon funra ra won la won wa so foko awon pe joko kan ti e wo cinema yi ko wo iru nkan ya won ogbadu akiru esele si o yi pada nu le le to tun mo si pe angel kan ni wa abi yeyi cinema to da ni bo ti kakeni kan tun so fe nikan pe kan lo le wo bo tin ri lori apata lori YouTube lodo apata na fi si abi oye yin mo ti fi link e sori page mi na lodo yin te ba ti te ori page mi e ko te link to wa lori o ma gbe yin lo sibe lati lo wo tara ko se oro enu film to da ni bo tin ri koda igba ti bi tori kemi to se film ati olotu wa ta nwo yi a jo sise dada opolopo gba la ma jo ka iwe se wa ta ma so fun a pe a le se ba eleyi o da eleku sibi kan be eleyi o da ati ma yo yi ti o da a ma yo yi to da a ma je ko wa di wi pe eyi to da be la ma se olorun gbo bo tin ri da o daju kawon eyan ma wo lo on nitori asiko ta fi sori YouTube si ni bi pe biro ojo to bo si loto opolopo ise ti won jo se awon ise yin se dada loto ni to ra se odun ni odun ni awon eyan wa nta tawon eyan se faji odun ni mo sele be irujo ti o da pe irujo ti temi nikan na jade o lawon ballu kan alafese gba to tele ra won tawon eyan so pe ki mo ti so be pe tori awon eyan o lo wo ballu awon eyan o se ba awon eyan sawo amo mo mo pe leyin gbogbo orun nkan yi o n kalu ko bere si ni so fun ra won mo pe si ayo la pada gbo lagbara lowo Olorun oba ni sowo shorti gbogbo se nje Olorun ami o ejo e ma je ka sowo short o a ni sowo shorti lagbara Olorun ni ejo e lo ba wa wo bo tin ri da ti ko ba da awa mejeji ta jo se na ni a de wa sita ka ma so fun yin wi pe o da e lo ki se yan to like live video no I don't go ni mo so ni bere o ni mo so ni bere oro lekan pe e se ni to nefe si pe je nkan ma bo sita ja bere si ni so pe awon eyan mo riwa je tun mo wa so nkan kan pa nkan kan nkan ti gbogbo wa na jo mo ni amo ngba te eyan ba sowo eyan sa fe jere ni bo le yan o se wa dake ti o ni so pa nkan to fowo ara re si ile won o se gberaga awon eyan wa na sere Olorun e ti so emi mo kakun o ameyin ti so pe eyin e kakun
emi ma kakun gbogbo wa ajo wa funra wa lati ranra wa lowo ni ben. O ma so fopolopo eyan pe Instagram ta n wo ti gbogbo wa bere si ni gbepon n to wa fun na ni pe sanu mi kemi na sanu re ba n fi temi kemi na bo fi ti e si gbogbo kini n o si jo ranra won lowo abi oye yin idi temi fi mo kakun nu ngba temi ba ran lo lati bo si ti e to ba wa tasiko to ye ki wo na ba mi si to lo le ba mi si ah e mo dun mi e mo dun mi tori pe ko seni ti o je eyan leran ara ni gbogbo wa abi oye yin ba won eyan leran ara ni gbogbo wa iya wa a tun pada sodo bo ti nri o to jo meta te ti ta ti seto yi eje ka won eyan mo lu te ti wa eje ka won eyan mo lu te ti wa eje ka won eyan gbadun yin die omo bibi ilu Kwara ni mi ni Arunrin Arunrin wa ni to si omo Arun omo bibi ilu Kwara ni yin larunrin yawa se mo ri ki ilu yin rara abe lori ki larunrin mo be yawa mo bere ni olotu e ma te o se mo gbe ku je ku je kon ti lo momo e ma yin e ma si be si do mo olotu e je ku ri yin pe o e ma binu olotu mo be respect yin o oda ese o emi na ti ri e ma je nko ja aye mi se mo ri ki ilu yin o ye ki mo mi ko mo ton ni bo se mo di yawa opolopo awon eyan awon opolopo ton bi si ilu oyinbo se mo ke bi ilu se ri opolopo fe ko mo won wale awon mo gan na fe wa won si mo pe omo arunrin ni mi amo won mo nkan kan tin je pe ori ki ilu ire lori eto ta nse yi mo gba ti mo nse lera lera awon nkan ti mo ngbo bi gbo bi asin soro sinema le ka awon nkan ti mo ngbo pada inu mi si ndun opolopo omo opolopo baba opolopo iya lo ti mo pe ori ki ilu mi re mo se nso n bi re mo se nse n luwa re idi ta fi nso nu e kan ba wa so bi melo te ba mo lori arunrin e ma ben eyan kan bere omo amukesewa iketi yako ikete yeni omo aba ogun mi o mo tan mo ti kole mi mo pe ma bere ma ti lo kasori e ti kasori e kare so lawon osese kan te mo boya won se nlu yin awon kan ti so pe lona ati je kawon eyan tun le wo bo tin ri ohun na ni ka soro polowo re ka fi sori ki gbogbo e na lati se ta si ta se o wa be o wa lo yin gbogbo kini wa most okay e ma gbo Olotu bi li latodo mi ka ni mo ni awon ololufe abi awon ololufe mi oni one ni bi abi million kan ati mi eyin ni million kan ati bi mefa bi mefa o je wipe awa bejeji a ni bi million meta pa Kenyan million meji gan wo ki idaji awon ojo je ten so fun wa lojojumo pe eni fe wa lasan o ye ka toja ara wa gangan ta e kare olohun oba ngbo o toro le so o toro e gbagbe awon eyan titi wa ka ni pe igba mi orogun owo na ma nwa beni elomi ko se gbogbo gbogbo eyan ti ejo rin na lo fe na lo denu bo se rinu awon eyan ti so han nile kan na eyan ni gbogbo wa ani bi ta da si ani bi ta ku die ka to si amo sha awon ti won so wi pe ti won tele mi nitori pe emi mo pe idaji awon eyan to jo lolufe mi ko kin se nitori nkan kan lo se ntele mi nitori ise yi ni àwọn kan ti ń bèrè pé kí ni orúkọ yín gangan lórí Instagram wọ́n sì á débẹ̀ náà bọ̀ bóyá kẹ́ ẹ tún sọ fún wọn àwọn kan fẹ́ tẹ̀lé yín àwọn kan fẹ́ lọ wọ́n èmi náà ni Biola Bayo àwọn kan ti ń bèrè mo ti ń rìn.
Okay, e je kin so. Eyin te nbere akole bo tin ri, bo tin ri, bo tin ri, bo tin ri. Bo tin ri on lawon kan tin ba wa fi seun bo tin ri la kole retan soro. Yin kan ti mo so lo Olotu. Nigbati awon eyan ti mo wa mo wi pe opolopo to ntele mi lori page mi. Ko kin se nitori wi pe mo ni oyan ti mo fe ta fun won abi mo ni idi ti mo nta fun won. O se nitori pe mo ngbeju elejo wa bayin. Ko kin se nitori wi pe e ngbo orisirisi asise nipa mi le se ntele mi. E ntele mi die die te ba wo se mi nibi. E wo se mi lohun. E wo se mi nibi idi te se ntele mi niyan. Te ba wa ntele mi nitori wi pe e nife mi e nife nkan ti mo se. Ki lo wa ni to je wi pe mo ma se nkan ti mo se te fi ntori e tele mi yen te wa ni ba mi ra e kari mi o ni kan mi ti mo se mo ntaja mo ni page everything royal and accessories ti mo ti ntaja mo de se film film ni mo se lati bi ogun odun ti mi o se nkan kan so to ba je pe se ti mo se ni nkan te fi mo mi mo te mo mo mi niyan o je ke to ba mi raja lai lo pe eyan kankan lai gbo ja mi lo sori nth and 10 bi pe ki won ba mi so fun yin te de nri mi lojojumo o ye ke yin fara yin to ba mi raja eseun yawa inu mi dun se pe opolopo to wa han yin on kaluku na ti gbo awon eyan si tun so fun ra won na lati wo pe o to sa ni nkan ta won ara bi so inu aisaye won e je ka gba pe odun ti koja na isin awon eyan o lo lewo awa na o si ni dake to ran ni so atenu moro ki n jona ko si je ngbadun on lobirin ngba fun ngba ta ba je ke sinmi e fun rara yin mo pe o da e je n lo lewo e wa pada wa fun wa labo pe kala mo ni ba ti lo wo mi o mo pe nkan to koyan leko bayi ni e mo je ko da bi pa wa na o ti e wa joko wa wo ko wo ngba ta won eyan owo se ni mo gidi e je ka wa na se ti o ti e wa gidi be ni e mo je ro nu ru re o man dun yan lokan ko si bi o se ni je do o man je ki yan wa discouraged be ni ko si bi o se ni je do kon yan owo to ti fi si gbogbo akitiyan bi tori wi pe awa na le se awon wuruwuru eyi ti ko da to nkan ta se ti ko le ni na wa ni wahala pupo be ni mo so fa won yan lanu mo ni nje mo nkan ta man se wahala ta man se ka to bere ise wahala ta man se ta ba sise lowo wahala ta man se ta ba pari ise tan ko to wa di wi pe awa gbe jade fun yin lati wo nje awon eyan se ma mo ra awon kan lawon wo lowo bayi na eseun e kare eseun ese e pada fun wa ni royin podun eseun e da ko wa so ko re yin ti e ba wo ti ko ba da e ko sori ya ke ko sori ti ti sole kan na e pada wa sori Instagram mi ke je mo pe ni mo te so fun wa ani odun tori mo le fowo re so ya gbogbo ona pe cinema cinema to da to si koyan leko ni bi o yin ba won eseun iya wa ti so ite ti wale kan e je kin tun bere kan so lo nje kan ta ma je nilu yin to do ba te fi mo yo at si ila lo ma je ju lodo wa iyan ati la na ma je ju lodo yin e ka re ila wa ki loruko ile to ma nda bi egusi yen ila sa ki la gbe ila sa ko se lasa iwo ni dabi o ma dabi the title of the movie is botinri loruko film botinri eseun seyin won ni pe yawo awon recommend lojo ni 4 days ago cinema gidi ni isapa iwo ni isapa toro moyan ele o ba ti so pe nkan ta ma ti se isapa loruko kini yen isapa o ma je isapa ati o ma fi seran ti o ba ti seran o ma fi seran but o ba lo o ba ti seran o ma da bi egusi yen ton ba lo lo ma da bi egusi ton ba ti lo
tan ba bi sapa gangan o ni bi o se mo ri tan ba di o okay o man di o man se to man di bi egusi e mo ta ba di egusi ti egusi o ba tuka o da bi bo se ma je ni so o man je bi boya bi olu or something o man da bi mushroom I think so o da be so man je yan ni o do wa I bo oka oka amala ati ewedu no. But majorly, you know, what do you do? Eh, yawa, say, killer is all right. What else? Come on, mama saw you, ban no lay. Come on, mama saw you, ba. Be time on batty wa. Say, the song, can come by in pass, in pa, in pa, rule. Say, to bow, that's all, papa, what I'm more. Any to your bunny, any to so lay no. Osapoyako, eh, on ya mi lenu nitori wipe arin odo wa orilede wa ni nkan be yen po si ju te ba lo soke oku awon eyan to wa nbe awon elede wa to wa nbe opolopo nu won awon omo won ede wa lo ma fi kin bi won ti egbo pupo to ma tin wole a e ka soma e ka roma eka ni won se no ni opolopo won to ko awon omo won be ma se amu awa ta wa ni bi bai gangan la man saba soru nkan be yen si awon omo wa ba lo sile ilewe oyinbo lo ma fi ba won soro ti won ba wa laarin awon ore won lopolopo gba oyinbo ni won ma fi soro ki lo wa di to je wipe ei de ti a ba so so mo ninu ile ohun lo mo ma ngbo ju se ba ba omode soro ede meta omo yen o ni anfani ati gbo gbogbo ede meta ta yen a de gbo yeke yeke ni ti o gbo yeke yeke eseun ki wa ni idi ti a fi le so so mo ka so oyinbo wa se ka so ede mi na ta ba gbo ka so se mama mi omo Eko ni won Eko ni gbogbo wa gbe dagba o si man dun mi wi pe mi o gbo ede wa ede baba mi nikan lo wa lati be e pe ni gbogbo family mi to ku ti wa Eko de ni gbogbo wa gbe da so igba ta n dagba e pe la mo bi ilu wa nitori pe mama mi awon family mama mi lo to mi igba ti mo n dagba titi dis awon yan gan ma so pa o ti e kin so pe omo Eko ni rara mu ni eh te ba bi mi pe ibo ni ya mi ti wa ma so fun yi pe bi ti ya mi ti wa ni bo te ba ni bo ni lu mi ilu oke awon loke ni mi na amo titi disin